agbára ejò ló ń lò. ìyẹn ta ni. oye TB Joshua ṣùgbọ́n gbà tọ́lọ́run fi ṣe àwọn mi táwọn spirit tó ń jáde kúrò lára ẹ̀. Hello, good and wonderful people. Welcome back again. It's your girl, AB World Entertainment. You are welcome to this wonderful platform. Today, we want quickly analyze the matter of late Prophet TB Joshua, where it matters to the worker for social media, like say tomorrow, not day. My people, this great pastor, when they see for here, can't talk about who TB Joshua really is, the full person where TB Joshua be. And in a pastor where he dey see, in a very great pastor, but in own side of pastoring, na who will die today, who will die tomorrow, na him be own vision where in the see. Not be say I dey criticize him mouth, but I like him gift, you understand, because everybody gets his own gift for as a pastor, you understand. So this man a very powerful pastor. He say he get a encounter with late Prophet TB Joshua, because why he come outside, because of a lot of people where they criticize late Prophet TB Joshua, say late Prophet TB Joshua say he dey worship snake, say na him make people, a lot of pastors no like to associate with her, na him make them no put am for their Christian group, you understand. So he say God make am, God revealed to am many years ago, which is 2007, say Prophet TB Joshua will delete very soon, but the date, the time, he not tell am. He comes to talk, say Pastor E.A. Adeboye, the general overseer of Redeemed Christian Church of God International, say that one go still delete also. Una see the reason why they tell you, say the pastor they see who will delete today, who will delete tomorrow. Now he call him be that one. Okay, my people. He said, God said, thou shalt not judge. Why people can't they judge different? Why they can't they judge late Prophet TB Joshua and the person where don't still come up for this word? He can't still talk another one. Say get one Yoruba pastor that they call Bakari. He said God can't still show one. Say Bakari, feel Bakari not deviate from the certain things where they do now. Say Bakari go delete. He will call am home very soon. And this Pastor Bakari, na him dey support this man where they talk say he die for Lagos, where they call Lagos Jagaban, aka the godfather of all APC, the father of Oshomole, where they call Bola Ahmed Tinubu. So na him, na that Pastor Bakari they support him. Okay, so in country talk say a lot of people they talk and they go say late Prophet TB Joshua say na snake they worship. He say na lie. Late Prophet TB Joshua no dey worship snake. Before I go give una the full details, the kind God wey Prophet TB Joshua dey worship for this video, whether na God or whether na snake or whether na mammon or whether na demon, I will let una know. Abeg, if you are just watching for the first time or you fail dey watch, you never subscribe, please, after you just watch this video finish, abeg me you help me on subscribe and also on your notification bell. Help me to share this video for the people to know that late Prophet TB Joshua was not worshiping snake. As you do so, God bless you. To my new subscriber, you are welcome to this wonderful platform, and to my returnees, God bless you all in Jesus' name, amen. So he comes to talk. He say late Prophet TB Joshua say no be snake he dey worship. He say Prophet TB Joshua, people they talk and say now man make God na be, so they worship all snake, like I said earlier talk. He say God can't show am to am say no be him. He say as in the inside trance, that is revelation, he can see late Prophet TB Joshua, he can go inside church. So he say as he can dey inside church, late Prophet TB Joshua can dey do miracle. He can't dey heal the sick. He say he can't dey heal the sick, raise the dead, doing different miracles. So he say he can't sit down, they wash am. He said that they very far away from each other. So immediately Prophet TB Joshua do that miracle finish. The next thing wey he see na spirit come comot for late Prophet TB Joshua body. He said the spirit not be evil spirit too. He said na the that in own spirit, you understand. So he can't come for a body. Meaning say the way God can't reveal am to am. Meaning say TB Joshua can't stretch am to am. So now God can't tell am say TB Joshua will soon delete
he go soon come meet am for their kingdom come very soon. Say him don already call am make he come home come relax. You understand? You say so na there. Say but God no tell am say see the time, see the date. He say many great man of God go still delete. He say but God never give them the date. You understand? He say and Bible talk and say thou shalt not judge, but immediately this man die, a lot of people were now judging. Okay, come to talk about Pastor E.A. Adeboye. He say Pastor E.A. Adeboye go soon delete. So he say but God no show am. God only show am say he go soon call his servant make he come relax. He say because he had done good thing in his side. So he say but God can't change am to in old pikin, which is Pastor Dare, when everybody they call Pastor Didi, where he died that day, the third son of Pastor E.A. Adeboye. So he say na so it happen. He say but very soon Pastor E.A. Adeboye will still delete. He say but the time never reach. God never disclose the time give am. He say if God still disclose the time, he go still come let us know for this platform. Okay, me AB Word Entertainment, I go come still let una know. You understand? I go come tell una say see wetin this great pastor talk the pastor wey dey see who go delete today, who go delete tomorrow. So I come still let una know say see the time wey Pastor E.A. Adeboye want to go meet the Lord. So you understand? So he talk about that one. He comes to talk about Pastor Dare He says so the reason why Pastor Dare died before him papa, he say God say make him never speak about time, make him hold on. You understand? So God already revealed am to am, but he never reach the time where he go take come outside come talk about that. He say so when he want come talk about it, he will let everybody know. So make una still stay with me, all my fans, till that time where this pastor will come back, come still reveal the matter to us. I will come still relate the issue to una. So I know what to say for this video. Make I just put the video, make una listen to am, because the man dey speak Yoruba, so now make me just so less so therefore una make una understand the type of gift wey him get. You understand? So may God keep all of us all in Jesus' name till the time where he want to explain the reason why God changed Adeboye come take in your son Pastor Dare. I will constantly explain and give una. So my people, I will see una for another video wey no go too tey. I remain una humble sister AB Word Entertainment. Please go close to God, be closer to your maker, deviate from evil, seek God first, and every other thing shall be added unto you. I love you all and God love you most. Please stop calling late Prophet TB Joshua evil or different name. He is a real child of God. He is the real son of the Most High. He worship God. He not the worship man. Now this pastor come reveal to us. So I'll see you now. Bye bye everyone. Cheers. Òjíṣẹ́ Ọlọ́run ni, torí pé nígbà tí Ọlọ́run fi ìṣípayá ẹ̀ hàn mí, torí àwọn èèyàn máa ń sọ fún mi pé agbára ejò ló ń lò. Ìyẹn ta ni? Oye TB Joshua. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run fi ṣe àwọn mi táwọn spirit tó ń jáde kúrò lára yẹn kì í ṣe agbára ejò. Mo sọ fún àwọn tó wá sọ́dọ̀ mi pé TB Joshua ò ní pẹ́ lọ o, àwọn ẹ̀mí yẹn ti kúrò lára ẹ̀ pé ṣì kì í ṣe agbára ejò. Nígbà tí mo gbọ́ ẹkú ẹ tó jẹ́ pé àwọn tí ó ka àsọtẹ́lẹ̀ yẹn náà bẹ̀ sí ń pè mí ní ìdájí pé wọ́n ní TB Joshua kú, kò jẹ́ surprise fún mi. Nígbà táwọn ọmọ mi náà gbọ́, kò jẹ́ surprise fún wọn, torí pé nígbà yẹn a ti sọ àsọtẹ́lẹ̀ lórí TB Joshua, ká tó dẹ̀ tó sọ àsọtẹ́lẹ̀ lórí ikú ẹ̀ ní bí ìṣípayá yẹn ṣe wá. Ká tó sọ fún àwọn journalist náà kan tó gbé jáde, a ṣàlàyé bí Ọlọ́run ṣe fi ìrìn àjò ikú TB Joshua hàn wá. Bí Ọlọ́run ṣe fi ìrìn àjò TB Joshua hàn wá nílé yìí, kí a kọ́kọ́ gbàdúrà fún kí Ọlọ́run kó ṣe kíni, kó dárí ẹ̀ṣẹ̀ jì, kí Ọlọ́run kó dẹ̀ fẹ́ sí afẹ́fẹ́ rere. Àwọn ọmọ tó fi sílẹ̀ àbúrò ní bá kọ̀ọ̀kan nù wọn, nítorí pé àwáyé ikú kò sí. Gbogbo wa náà là ń ṣe kíni, la máa lọ lọ́jọ́ kan.
kò sẹ́ni tí ò ní lọ. Lórí ọ̀rọ̀ TB Joshua bí mo ṣe sọ ìṣípayá ẹ̀ ń gbà yẹn nìyẹn. Mo rí pé Ọlọ́run mú mi lọ sí ṣọ́ọ̀ṣì ẹ̀. Mo wá dé ṣọ́ọ̀ṣì ẹ̀. Bí mo ṣe débẹ̀ mo jókòó. Orí ìjókòó tí mo jókòó mo dá nìkan jókòó sí. Ló wá ń ṣiṣẹ́ ìyanu. Bá ṣe mú mi lọ nìyẹn lójú ìran yẹn. Ló ń jókòó ló ṣe à ń ṣiṣẹ́ ìyanu fún àwọn kan. Lẹ́yìn ìgbà tó parí iṣẹ́ ìyanu ẹ̀ tán, bí tí mo jókòó sí, ààyè wà láàrin wa, òun wà níwájú, òun ló wà níwájú, èmi náà dúró fèsì ẹ̀, but mo jókòó, gap wà láàrin wa. Ló wá bẹ̀ sí ń ju ọwọ́ sí mi. After tó ju ọwọ́ yẹn tán, ló wá mú ìwé, ló wá ń kọ kéwú sínú ìwé yẹn. Lẹ́yìn ìgbà tó kọ kéwú yẹn tán, ló wá kọjú kéwú yẹn sí mi. Bó ṣe ṣubú nìyẹn. Bó ṣe ṣubú lulẹ̀ yẹn ní àwọn ẹ̀mí tó wà lára ẹ̀, agbára tó wà lára ẹ̀, ní èjìká ọ̀tún ní èjìká òsì ló wá bẹ̀ sí ń jáde. Wọ́n jáde tán wọ́n lọ TB Joshua ò dìde. Ọlọ́run wá sọ fún mi pé àsìkò ẹ̀ ń súnmọ́ etílé pé kò ní pẹ́ mọ́. Ọdún wo nìyẹn sà? Ní 2017 pé kò ní pẹ́ mọ́, pé láti kúrò ní orílẹ̀-èdè ayé. Lẹ́yìn tí ẹ̀ sẹ́kọ̀ndì lọ́lọ́run tún fi ti bàbá fi olùkọ́ni Adébóyè, pásítọ̀ Adébóyè ló fi hàn wá pé òun náà pé àkókò ẹ̀ ṣe kéde. Mo ń súnmọ́ tí bàbá Adébóyè ló wá bá mi nínú ilé fúnra ẹ̀. Ṣé Ọlọ́run fi ìṣípayá ẹ̀ hàn mí. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run mi tó tún máa kú lákòókò tó máa kú yẹn náà Ọlọ́run fi hàn mí. Ṣùgbọ́n nígbà tó yá tí mo sọ fún àwọn journalist bí ìṣípayá yẹn, àwọn èèyàn tó súnmọ́ mi gbogbo àtàwọn tó ń lọ sórí òkè mi, mo sọ ọ̀pá ìṣípayá yẹn fún wọn kí n tó wá rìkọ́dù ẹ̀. Mo rìkọ́dù ẹ̀ sí àwọn pépà ìròyìn owó ọgbẹ́ Giraffe Christian paper, wọ́n gbé àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣá, wọ́n gbé. Mo sọ nínú àsọtẹ́lẹ̀ yẹn pé kì í ṣe bóyá 2017 yẹn ló máa kú, pé àsìkò yẹn súnmọ́ etí ilé, pé ṣùgbọ́n tí Ọlọ́run bá fún mi ní ààyè láti sọ àkókò yẹn, tàbí kí n tún sọ àwọn òjíṣẹ́ Ọlọ́run tó máa kú lákòókò yẹn pẹ̀lú wọn, àwọn tí bàbá Adébóyè, pé màá sọ ní 2018. Ṣùgbọ́n gbà tó dá 2018 Ọlọ́run ò ṣe kíni, kò fún mi ní àǹfààní láti sọ àkókò àti àwọn tó kù tó máa kú mọ́ wọn yẹn. Ṣó ti yé? So tí bàbá Adébóyè, reason tí ó jẹ́ pé bàbá Adébóyè náà kú lọ́dún yìí pẹ̀lú àwọn òjíṣẹ́ Ọlọ́run tó Ọlọ́run sọ yẹn, torí kì í ṣe TB Joshua náà nìkan ló kú lọ́dún yìí. Nínú àsọtẹ́lẹ̀ wa náà ní ọdún yìí náà àsọ tí wọ́n return record pé ìjì máa jà láàrin òjíṣẹ́ Ọlọ́run, pé àwọn kan máa kú, àwọn kan àṣírí wọn máa tú, pé a ti sọ tẹ́lẹ̀ pé ní ìjọba Buhari yìí pé àṣírí mi a máa tú wọn máa kú títí Buhari máa fi parí gọ́ọ̀mẹ̀ntì ẹ̀. Ìdí tí bàbá Adébóyè ò fi kú lọ́dún yìí tó jẹ́ pé ọmọ ẹ̀ ló kú ikú yẹn, tí ó bá tó àkókò Ọlọ́run ti sọ díẹ̀ fún mi. Nígbà tí bàbá Adébóyè ṣe bá dé tó sọ̀rọ̀ Ọlọ́run ti sọ díẹ̀ fún mi. Tí ó bá tó àkókò tí Ọlọ́run ní kí n sọ, torí mi ẹ̀yà èdè ń sọ̀rọ̀ nígbà tí Ọlọ́run bá ní kí n sọ, ó ti wà ńlẹ̀. Torí nígbà tí bàbá Adébóyè kú, gbogbo àwọn èèyàn ń pè mí pé kí ló fà á, ṣé bàbá Adébóyè mo sọ pé ó máa ṣe kíni ló máa lọ. Tó bá tó àkókò máa sọ ìdí ẹ̀ tó jẹ́ pé ọmọ bàbá Adébóyè ló wá kú, kì í ṣe bàbá Adébóyè. Tó ti yé ń sìn pé wọn ò jọ lọ, pé wọn àtọmọ ẹni máa sọ ní àkókò náà. Kì í ṣe àkọ́wọ́ àsọtẹ́lẹ̀ lórí TB Joshua nìyẹn. Ní 2013 mo sọ àsọtẹ́lẹ̀ lórí pé kó máa gbàdúrà tó bá fẹ́ wọ age of 51 years kó mọ̀ kú, pé internal problem àwọn ìṣòro kan máa ṣẹlẹ̀, àpẹẹrẹ máa ṣẹlẹ̀ ní ìdílé ẹ̀, nílé ẹ̀. Àsọ ìgbà yẹn náà mo sọ nípa Pastor Bakare pé Ọlọ́run sọ pé tó bá jẹ́ òṣèlú ló bá fẹ́ ṣe tàbí iṣẹ́ Ọlọ́run kó mú kan nú ẹ̀,
tó bá mú méjèèjì papọ̀ pé òun máa gba ẹ̀mí ẹ̀ lásọ àsọtẹ́lẹ̀ yẹn gbà yẹn pé kó máa gbàdúrà pé Ọlọ́run sọ fún wa pé ká máa fàdúrà máa ràn án lọ́wọ́ ìgbà yẹn náà àwa náà tún fàdúrà ràn án lọ́wọ́ kí ọ̀rọ̀ yẹn tó wá ṣẹlẹ̀ ní 2014 tíbẹ̀ yẹn collapse táwọn ẹ̀mí lọ bí 100+ tí òun náà fi gbígbá ọpẹ́ tó ní òun ní target pé òun gan pé Ọlọ́run ló ṣọ́ òun àsọ̀ǹgbà yẹn ẹlẹ́ẹ̀kejì tá a wá tún padà sọ yìí tá a wá sọ lọ́jọ́ náà tún sọ ègé yàtọ̀ sí ìta sọ yẹn pé kí TB Joshua ta tún repeated ní 2007 pé kí TB Joshua pé kó lọ́ọ́ máa gbàdúrà fún ọmọ ẹ̀ pé kọ́mọ ẹ̀ má kú síwájú ẹ̀ torí pé àkókò ẹ̀ ti súnmọ́ etí ilé so ìgbà yẹn àwọn pépà mi gbé wọ́n gbé sí online ńgbà yẹn wà ńgbà tó máa gbé sí online orúkọ mi ló wà online fọ́tò pásítọ̀ míì ni wọ́n gbé sí ìgbà tí pásítọ̀ yẹn wá rí ló bẹ̀ sí sọ fún TB Joshua pé kì í ṣe òun lòun ríran sí TB Joshua pé àkókò ẹ̀ ti súnmọ́ etí ilé o pé ṣùgbọ́n òjíṣẹ́ Ọlọ́run tó ríran yẹn pé wòlíì èké ni ìgbà yẹn lọ ní kákú bẹ̀ sí ń pè mí everything ní online ṣùgbọ́n later on ní TB Joshua wá comment lórí tiẹ̀ bàbá Adébóyè náà comment lórí tiẹ̀ TB Joshua ní bí mo ṣe ń sọ ọ̀rọ̀ nípa òun pé mò ń promote òun ni òun fi repeat ẹ̀ ní last year ní ojú tẹ́lẹ̀ ńgbà tó ń interview mi pé TB Joshua pé kì í ṣe wòlíì pé ó sọ pé mò ń promote òun ni tó bá jẹ́ pé TB Joshua tọrọ agbára wòlíì ni pé ó dàbí ọ̀ṣọ́fà ni pé ọ̀ṣọ́fà kì í ṣe wòlíì pé ṣùgbọ́n gbà tí ọ̀ṣọ́fà tọ́lọ́ ń gbé dìde ó ń jókòó dìde ó ń wo wèrè ló ń ṣe gbogbo ẹ̀ pé gbà tó tó àkókò tí ò lẹ́bùn wòlíì ó tọrọ wòlíì ni pé TB Joshua ń gbà tó Ọlọ́run pé gbà tó ń ṣiṣẹ́ àǹkó ó tọrọ ẹ̀bùn wòlíì ni pé ẹ̀bùn wòlíì tó tọrọ ló fi ń sọ pé mò ń promote mu pé tó bá ń sọ pé anointed prophet làwa kò sí inú ẹ̀ òjíṣẹ́ Ọlọ́run ni torí pé nígbà tí Ọlọ́run fi ìṣípayá ẹ̀ hàn mí torí àwọn èèyàn máa ń sọ fún mi pé agbára ejò ló ń lò ìyẹn ta ni oye TB Joshua ṣùgbọ́n nígbà tí Ọlọ́run fi ṣe àwọn mi táwọn spirit tó ń jáde kúrò lára yẹn kì í ṣe agbára ejò mo sọ fún àwọn tó wá sẹ́dọ̀ mi pé TB Joshua ò ní pẹ́ lọ o àwọn ẹ̀mí yẹn ti kúrò lára ẹ̀ lóṣù kì í ṣe agbára ejò ṣe é rí àwọn òjíṣẹ́ Ọlọ́run mi tó ń sọ̀sọ̀kúsọ tàbí wọ́n sọ nǹkan ṣáṣá òjíṣẹ́ Ọlọ́run tó bá jẹ́ àná tó fẹ́ bá wa òun ló mọ̀ ẹlòmíì ò mọ nǹkan tó ń pè lẹ́mìí ẹ̀mí mọ́ tó ń pè ẹlòmíì ò mọ spirit ẹ̀ ẹlòmíì ń sọ pé ẹ̀mí mọ́ ni ẹlòmíì ò mọ spirit ẹ̀ rárá bọ̀tẹ́ ń bá jẹ́ àná tẹ́ prophet mo máa ń sọ pé àná tẹ́ fẹ́ wọn ní ọ̀rọ̀ kí mo sọ fún yín àwọn yẹn tọrọ agbára ni ó wà àǹfààní wà tá bá wà ń ṣọ́ ti jẹ́ pé àwọn mi máa give wọn guideline tó bá sọ pé àwọn fẹ́ ṣiṣẹ́ wòlíì ẹ lọ gbà wẹ́ máa bèrè lọ́wọ́ Ọlọ́run tí wọ́n fún wọn ó yàtọ̀ sẹ́ni tó lọ́run fún naturally tí ó ti yé sìn ẹ tó lọ́run fún naturally ó yàtọ̀ mo máa ń sọ nígbà pé èmi ò ń lọ báwọn wòlíì sọ pé àwọn lọ ń gbà wẹ̀ àwọn lọ sórí òkè àwọn ń bèrè nǹkan èmi ò ń ṣe mo lè máa jẹun kọ́ lọ́run máa sọ nǹkan fún mi